ìròyìn ayọ̀ rèé fún gbogbo ọmọ kóòtù òjíire, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Bí ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ ọtí ẹlẹ́rìndòdò soft drink ti ilẹ̀ Yorùbá apá kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Àti máa rí lórí ẹ̀rọ ayélujára bó ṣe ń lọ lọ́tún bó ṣe ń lọ lọ́sì tí a bá ń sọ̀rọ̀ nípa Ọ̀jájá soft drink ó ti gbòde kan báyìí tí a bá ń sọ̀rọ̀ nípa ìròyìn yìí. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan ti ń fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ lọ́tún sí ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ Onírìṣà Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè fún àgbékalẹ̀ irú iléeṣẹ́ yìí sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí yóò tún bu omirin àwọn kan tó ní ṣe pẹ̀lú ti ilẹ̀ adúláwọ̀ pàápàá jùlọ nípa ti ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Nínú ọ̀rọ̀ kan èyí tí ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ Onírìṣà Ọ̀jájá ẹni tí ń ṣe Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè tí wọ́n sọ, wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé inú àwọn dùn, ayọ̀ àwọn kún wípé irú eléyìí ó ti ọwọ́ àwọn wá sí ilẹ̀ adúláwọ̀. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ṣe eléyìí láti lè fi yé àwọn ènìyàn wípé àwa náà ní ilẹ̀ adúláwọ̀ a lè ṣe àgbékalẹ̀ irú iléeṣẹ́ yìí. Bákan náà nínú ọ̀rọ̀ wọn, wọ́n mẹ́nubà ọ̀rọ̀ àwọn ti àgbẹ̀ wípé eléyìí á tún ṣe ìrónilágbára fún àwọn àgbẹ̀ látàrí àwọn nǹkan tí wọn yóò máa pèsè fún iléeṣẹ́ yìí gẹ́gẹ́ bí ohun tí yóò máa jẹ́ ohun ìwúrí fún àwọn akẹgbẹ́ wọn wípé wàhálà àwọn àgbẹ̀ wọ̀nyí kò ní já sí asán. Bákan náà fún àwọn ilẹ̀ wa tó kún fún wàrà àti oyin. Ẹ wò ó lénìí ọjọ́ ayọ̀ ló jẹ́ o fún ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè pẹ̀lú èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wò Ọ̀jájá soft drink wọ́n ní ìbẹ̀rẹ̀ ohun mèremère ní ilẹ̀ adúláwọ̀ ni o. Ẹ wá jẹ́ ń sọ eléyìí di mímọ̀ fún yín ní èdè Gẹ̀ẹ́sì bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Today, we launch more than a drink. We ignite a movement. We call on youth, entrepreneurs, investors, and global partners to champion indigenous innovation and African enterprise. Let Ọ̀jájá soft drink mark the beginning of an era where African brands compete by distinction, advancing economic sovereignty, shared prosperity, and a healthier future for generations to come. May this endeavor flourish and stand as a beacon of what is possible when tradition and modern enterprise unite in service of the African we seek to hold. Ẹni tí ń ṣe Onírìṣà Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè ni wọ́n sọ eléyìí ní èdè Gẹ̀ẹ́sì gẹ́gẹ́ bí mo ṣe kà á sí etí ìgbọ́n yín. Wọ́n tún sọ kankan. It has always been my dream to build a powerful brand born from the soil of Africa, one that raises from our continent to command a confident place on the global stage. I firmly believe the Africa we seek must be built by Africans through international advocacy for made in Africa excellence, innovation, and self-sufficiency. Today, I proudly unveil Ọ̀jájá soft drink, a bold expression of indigenous resilience and enterprise. Rooted in scarce soil of Africa, this brand is more than a beverage. It is a declaration that Africa can create and deliver world-class products defined by excellence and innovation. Ọ̀jájá soft drink embody our heritage, our values, our commitment to self-reliance, standing not only as a source of refreshment, but as a symbol of cultural renewal and African economic transformation. What sets Ọ̀jájá soft drink apart is its commitment to wholesome local content with carefully sourced natural ingredients blended to promote healthier living while preserving authentic African taste. By empowering our farmers and drawing from our fertile lands, we offer a healthier alternative free from excessive artificial, addictive, and enriched by indigenous resources. In doing so, we establish a new benchmark grounded in quality. A kú oríire o nílẹ̀ Yorùbá. Congratulations to Ọọ̀ni of Ife, Onírìṣà Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè for this another successful story. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.